ṣé gbéyàwó ẹ ló sọdá jẹkù tó wá fẹ́ dínà tó nà tó fẹ́ máa ṣèṣe kúṣe kiri? irọ́ sọ fún Jésù kó tó ta ayé ẹ kọ. wọ́n sọ fún ẹ pé o lè lọ́kọ mọ́, wọ́n sọ fún ẹ pé o lè níyàwó mọ́, bàbá kú bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. ẹ kó àwọn àjẹkù ìjọ ló bá ògbó wí. ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. gba ọpẹ́ kó gba ẹ̀yìn wa, ògo ni forúkọ rẹ̀. ayérayé fi inú rẹ̀ hàn wá, fi òye yé wa Olúwa. tún ayé àwọn àyànfẹ́ rẹ̀ kọ́, tún ayé àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. gbogbo àwọn kan tí wọ́n ṣetán láti gbé ayé wọn lé ọ lọ́wọ́, Olúwa tẹ́wọ́ gba àjẹkù ayé wọn, kó o sì tún sọ di odidi lẹ́ẹ̀kan sí. a dúpẹ́ torí pé o ti gbọ́ o. Jésù Kristi Olúwa wa, àmín. ẹ mọ́ gbàgbé ohun tí mò ń bá wa sọ̀rọ̀ lórí ni àṣẹ tí Jésù olùgbàlà pa fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú ìwé ìyìnrere Jòhánù orí 6 ẹsẹ̀ 12 pé ẹ kó àwọn àjẹkù tí ó kù jọ kí ohunkóhun kó má bàa ṣègbé. àwa ń sọ fún wa pé àwọn ayé ni ọba ògo ń sọ nínú lónìí o, nígbà yẹn o, àkàrà tí wọ́n jẹ, búrẹ́dì tí wọ́n jẹ kù ló ní kí wọ́n kó jọ o. Olúwa wa fi ń bá wọn sọ̀rọ̀ ni o, pé èmi ò nínú dídùn láti máa fi nǹkan ṣòfò, mi ò nínú dídùn láti máa fi àwọn ẹ̀dá ọwọ́ mi ṣòfò. bí ó tiẹ̀ jẹ́ pé èṣù ń jẹ wọ́n, ẹ̀ṣẹ̀ ń jẹ wọ́n, làlúrí ayé ń jẹ wọ́n, àwọn náà ń jẹra wọn, síbẹ̀ ọba ògo wípé ẹ má ṣe jẹ́ kí ohunkóhun ó ṣègbé. àwa ń bá àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run sọ wípé ọ̀pọ̀ wa náà ló jẹ́ pé a ti ní ìrírí àjẹkù. mo wá bá wa sọ lórí àpẹẹrẹ, mo fẹ́ tẹ̀síwájú láti bá wa sọ lórí àwọn àpẹẹrẹ ayé tí a ti jẹkù. mo ti fi Támárì hàn wá nínú ìtàn ìran Jésù. àwọn obìnrin 4 ni mo fi hàn wá. mo ti sọ nípa Támárì. ẹnì kejì tí mo fẹ́ fi hàn yín ni Rákábù. Rákábù yìí aṣẹ́wó ni, olówó nàbì ni. tí ẹ bá ka ìwé Jóṣúà, Jóṣúà orí 2 ní ẹsẹ̀ 1 ẹsẹ̀ 24, ibẹ̀ ni ìtàn Ráhábù wà. Ráhábù yìí olówó nàbì ni, ó sì gbajúgbajà lórí odi ìlú Jẹ́ríkò. ibẹ̀ ni ilé-iṣẹ́ aṣẹ́wó rẹ̀, ní ṣọ́ọ̀bù aṣẹ́wó rẹ̀ wà. Jóṣúà ni ó ń sọ lórí ní Ísírẹ́lì nígbà náà, tí yẹn wá rán àwọn àmì méjì torí pé Olúwa ti fi Jẹ́ríkò lé wọn lọ́wọ́. ó wá ní kí wọ́n lọ ṣe alámì ilẹ̀ yẹn. nígbà wọn ó sì ṣe alámì ilẹ̀ yìí, ilé aṣẹ́wó yìí ni wọ́n wọ̀. abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ yẹn báyìí. àwọn oníṣẹ́ Ọlọ́run lọ́wọ́ sí ilé aṣẹ́wó. tó bá jẹ́ òní nírú ẹ̀ ṣẹlẹ̀, gbogbo ayé ní ọgbọ́. bẹ́ẹ̀ ni gbogbo ayé ní ọgbọ́. àwọn ọgbọ́ pé kí ni wọ́n ń wá ilé aṣẹ́wó. ọ̀nà Olúwa kò yé èèyàn. níbi tí àwọn èèyàn fọkàn sí wípé Ọlọ́run lè ti yọ sí èèyàn. bí táwọn èèyàn, nítorí Jésù bá sọ fún pé wọ́n wá àwọn olódodo, àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Jésù máa darí àwọn ọkùnrin yìí lọ sílé aṣẹ́wó nítorí kó fẹ́ ṣàánú fún ọmọbìnrin yìí. kí ló sọ Ráhábù di àjẹkù? ìṣekúṣe ni o. inú ìṣekúṣe yẹn wà ló ti ń jẹ. báwọn kan wà tó yẹ pé iṣẹ́ táwọn ń ṣe tán yàn láàyò ó ń dá ọmọnìkejì lóró ni. bẹ́ẹ̀ ni àwọn òwò kan wà tẹ́yìn èèyàn yìí ń ṣe tó jẹ́ pé òwò tó ń dáni lóró ni. irú ẹ̀yin tẹ́ ń ta oògùn èké, oògùn tí ò da, ẹ̀yin tẹ́ ń ta gbogbo nǹkan tó jẹ́ fake ní tí ò ta, àwọn àlùpàyídà nǹkan, àtẹ̀yin tẹ́ ń ta kankanna, tẹ́ ń ta fònàgáwú, àwọn ìyá ọlọ́tí, àwọn bàbá ọlọ́tí, àtàwọn iléeṣẹ́ tí ń pọntí líle, àwọn tí ń ṣe sìgá, àwọn kan náà ń já kọ̀ǹténà gbó, àwọn kan ni wọ́n, àwọn iṣẹ́ tí kò sọmọ èèyàn lóore. àwọn iṣẹ́ tí ò sọmọ èèyàn lóore náà ló ọmọbìnrin yìí ṣe.
ìṣekúṣe ní iṣẹ́kíṣẹ́, àwọn nǹkan tó sọ ayé èèyàn dàjẹ́kù. Kò lówó lọ́wọ́, ó sì ń ta tó sì ní náà ní tó gbé sábẹ́. Àwa ọmọbìnrin yìí ò lè sọ iye ọkùnrin tó gborí ẹ̀. Àló pọ́pùlà, èèyàn ńlá ni nídìí iṣẹ́ wo náà bí. Ṣùgbọ́n àánú wárí. Ó gba àwọn èèyàn wọ̀nyí sílé, ó sì dáàbò bò wọ́n torí pé ọba ìlú wọn nìkan lọ wọlé ẹ̀, ó sì fi wọ́n pamọ́ sórí àjà. Ó ṣe wọ́n lóore. Ọlọ́run a sì máa móore. Ọlọ́run ò dàbí èèyàn ní èémóore, ṣùgbọ́n Ọlọ́run a máa móore. Àwọn yẹn sì pé ó gbọ́ ohun torí pé ó dáàbò bò wá o. So léèyàn lè olóòní òní bàbá òní ìyá òun lẹ́gbọ̀n oníyè kan ní gbogbo àwọn tó bá bá ọ tán, àwọn àràbà tán ẹ gbogbo èèyàn. Jẹ́ kán wà nínú ilé rẹ yìí, inú ilé iṣẹ́ ẹ̀sìn kù sí ẹ̀ yìí náà o. Nínú ẹ̀ṣẹ̀ téèyàn wà náà ni Jésù tí máa ń gbà àyàn. Tó bá wá gbà ẹ̀ tán, á wá mú ẹ kú ńbẹ̀. Tí Jésù bá gbà ọ́ lọ́wọ́ òwò ibi tó ń ṣe, ó lè gba Jésù kó o sọmọ Ọlọ́run kó o tún máa ṣe kó o máa tajà tó máa dáwọn èèyàn lóró. Irọ́. Jésù wá gba ọmọbìnrin yìí tilétilé rẹ̀. Ǹjẹ́ ẹ wá mọ̀ tó yà mí lẹ́nu ni wípé tẹ́ bá ka Mátíù yẹn, ọmọ Sàràkí kan láàrin àwọn àgbà Ísírẹ́lì ńlọ wá ń ṣe ọkọ Rákábù. Ọmọbìnrin yìí wá lọ́kọ. Orí ọ̀fẹ́ máa lágbára pọ̀ o. Orí ọ̀fẹ́ máa lágbára pọ̀ o. O gbọ́ ni wọ́n ní Sámónì sì bí Bóásì ti Rábákù. Bóásì tí Rúùtù fẹ́, Rákábù ló bí. Bàbá tó wá bí Bóásì wá jẹ́ Sálmónì. Ọ̀tọ̀kùlú ni bàbá yẹn nínú ìtàn ìran Jésù. Nínú ìtàn nínú ìdílé Jésù, gbòǹgbò ìdílé Dáfídì, gbòǹgbò yẹn tó jẹ́ ilé Júdà yẹn, ìlósàndélé Sálmónì. Ṣé ó yé yín báyìí? Ọmọbìnrin yìí wá di akọni nínú ìgbàgbọ́. Torí ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé nípa ìgbàgbọ́ ni Rákábù yìí ló pa àwọn amímọ́. Ìgbàgbọ́ tó mú kúrò nínú owó nàbì. Ìgbàgbọ́ tó mú wá tó sọ́dọ̀ ọmọ kì í sọ ọmọ bíbí Ísírẹ́lì, ọmọ Jẹ́ríkò ni, tó sọ di ẹni tó ṣe alábàápín nínú májẹ̀mú àwọn ọ̀tọ̀kùlú Ọlọ́run. Ó sì wá tún wà lágbo àwọn ọmọ Ọlọ́run, kì í ṣe pé tó wá ń ṣòwò nàbì irọ́. Àná rẹ̀ ó sọ̀rọ̀, òní rẹ̀ ó sọ̀rọ̀, ọ̀la Rákábù ó sọ̀rọ̀. Ntí àná rẹ̀ sọ ẹ̀ṣẹ̀ ni pé àjẹkù èṣù ni, àjẹkù ẹ̀ṣẹ̀ ni, àjẹkù ìṣekúṣe ni. Ṣùgbọ́n tí òní Ráhábù ń sọ, òní Ráhábù nígbà ayé rẹ̀ nígbà tó di ìyàwó Sálmónì, ó ń sọ nípa ẹ̀rí agbára ìrere, ẹ̀rí agbára ìràpadà. Ohun tí Jésù máa ń sọ ayé àwọn tí ẹ̀ṣẹ̀ jẹ ayé wọn kù, tó jẹ́ yánmayànmá, tó ṣe jákujáku. Ó sọ bẹ̀rẹ̀ di ọ̀tọ̀kùlú o. Ó gba àwọn ẹbí ẹ̀ ọ̀dọ́mọ Ọlọ́run. Ìyẹn nìkan kọ́. Ó wá di ògbóǹtarìgì tí orúkọ rẹ̀ wọnú ìwé àwọn akọni nínú ìwé Hébérù pé nípa ìgbàgbọ́. Ìyẹn jẹ́ ayọ̀ mi. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n láàmìlaka nígboro ẹ̀sìn lẹ́ẹ̀ni rí ó kọ wọn nínú ìwé àwọn akọni ìgbàgbọ́ ní ìwé Hébérù orí 11. Ẹnì kẹta ni Rúùtù. Gbogbo yín lẹ mọ̀ Rúùtù. Ìgbéyàwó náà ló bá títí ẹ̀ náà ló ṣayé ẹ̀dá jẹ́kù. Ọkọ tó fẹ́ ikú pa. Ìyá ọkọ wọn ní pé ẹ wò ẹ̀yọ́ ọmọ ẹ máa lọ lé bàbá yín, wọn àti kejì ọ̀pá. Pé kò sí o, bàbá ní kò sọmọkùnrin mọ́, ẹ bá tiẹ̀ lẹ́dùn o. Bàyá sì wá sọ pé tẹ bá wá lẹ́tì ẹ̀ wá dúró. Torí èmi ti dàgbà o. Tẹ bá ní ẹ wá dúró kí n fẹ́ ọkọ wo ló tẹ̀ fẹ́ fẹ́ mi báyìí. Ilẹ̀ ti ṣú o. Kò sí ìrètí kankan fóun mọ́ o. Ṣùgbọ́n Rúùtù yìí òun lójú akọni ìgbàgbọ́. Ó ní màmá ọ̀rọ̀ kọ́kọ́ tó wà lẹ́yìn ẹ lọ́lọ́run kan. Ọlọ́run yẹn ni mo fẹ́ tẹ̀lé. Àbórí Ọlọ́run rẹ̀ tó pa ọkọ rẹ̀, Ọlọ́run rẹ̀ tó pa ọmọ kìíní, Ọlọ́run rẹ̀ tó pa ọmọ kejì. Bó ṣe kúrò nìyẹn sọ Ọlọ́run eléyìí sóṣe tẹ̀lé báyìí. Ọlọ́run sì kọ́ lọ́pọ̀kọ ẹ̀.
ọkọ ẹ̀ ló kúrò níbi ààbò, ó ká àwọn ọmọ kúrò níbi ààbò. Téèyàn bá ti kúrò nínú ibi tọ́lọ́run bá fi sí, àwọn ejò ayé wọ́n san, ejò ayé lọ́sàn. Nígbà ó padà délé, tí Naomi padà délé, wọ́n ní adùn ti dé, wọ́n ní adùn kíni, ó ní ẹ má pè ládùn torí ìtumọ̀ Naomi ní adùn. Ó ní korò ló kọ òun, Mara ló kọ òun, nítorí ọwọ́ Olúwa wúwo sí òun lára. Ṣùgbọ́n Rúùtù yìí, òun ò rí Ọlọ́run bí ẹni tó korò, òun rí Ọlọ́run Naomi pé Ọlọ́run dáadáa ni. Ẹ wá wo ọmọ Moabu tí Olúwa ti sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé wọn ò gbọdọ̀ wọnú agbo. Tí wọ́n bá tiẹ̀ wọnú agbo á jẹ́ ìran kẹwàá. Èmi ò mọ̀ràn tí Rúùtù jẹ́. Ǹjẹ́ o mọ̀ pé Rúùtù yìí òun ni Bóásì fẹ́? Ẹnìkan, ọmọ kèfèrí kan nínú Bíbélì tó orúkọ rẹ̀ tó jẹ́ orúkọ ìwé kan ní ìwé 96 tó wà nínú Bíbélì. Orúkọ Rúùtù yìí a fi sọ̀wé kan. Kẹ́ ẹ lè mọ̀ wípé t'Olúwa tó ní ẹ kó àwọn àjẹkújọ. Ṣé gbéyàwó ẹ ló sọ́dá jẹ́kù tó wá fẹ́ dínà tó nà tó fẹ́ máa ṣèṣekúṣe kiri? Irọ́. Sọ fún Jésù kó tó tan ayé ẹ kọ. Wọ́n sọ fún ẹ pé o lè lọ́kọ mọ́, wọ́n sọ fún ẹ pé o lè níyàwó mọ́, wàá bá kú bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ẹ kó àwọn àjẹkù yìí jọ lọ bá ògo wí. Ǹjẹ́ rí Rúùtù lọ́kọ mi, Bóásì lọ́fẹ́. Ó fẹ́ Bóásì, àwọn àbí Óbédì yẹn ńlọ́wọ́ àbí Jésè yẹn ni bàbá Dáfídì yìí náà ni ó wá bí Sólómọ́nì. Ta ló bí Sólómọ́nì fún Dáfídì? Báṣẹ́bà, ìyàwó ọmọ ọ̀dọ̀ Dáfídì tó rẹwà. Nígbà táwọn ọba máa ń lo ogun, ọba ológun lọ́jọ́ yẹn, ó wá yan lórí òrùlé lọ́wọ́ rí ọmọbìnrin tí ń wẹ̀lú ní ẹlọ́bọ̀ òun mú wá. Sẹ́rí tí ìtàn Báṣẹ́bà ọba yé yín dáadáa, ọmọ onímọ̀ràn Dáfídì Àhítófẹ́lì òní Báṣẹ́bà. Bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ òní Dáfídì kú mọ́lẹ̀. Kì í ṣe wá sí pé kú mọ́lẹ̀ nìkan ni, ó pa ọkọ ẹ̀, ó sì tún gbà á níyàwó. Síbẹ̀ Ọlọ́run dáríjì Dáfídì, ṣùgbọ́n kì í ṣe láì jẹgbá o. Ó dáríjì o, ṣùgbọ́n kì í ṣe láì jẹgbá o. Ṣùgbọ́n Olúwa tẹ́wọ́ gba Báṣẹ́bà bí aya Dáfídì o. Bó tiẹ̀ jẹ́ wípé ìwé mímọ́ sì tún kọ́lẹ̀ wípé aya Úríà ni o. Ìtumọ̀ ni wípé Dáfídì kọ́ ni ọkọ, wọn àmọ́ Dáfídì lọ́kọ. Àwa àmọ́ Dáfídì lọ́kọ ló bí Sólómọ́nì. Aya aláya ló bí ọmọ fún Dáfídì. Ọmọ òdìrí àyànfẹ́ Ọlọ́run ni. Àyànfẹ́ Ọlọ́run ni. Ọlọ́run sì bá ọmọbìnrin náà dájá wá jẹ́wọ́ pé ọmọ rẹ ní ó jọba. Sólómọ́nì ṣàjọba Ísírẹ́lì. Ẹ kó àwọn àjẹkùjọ. Mi ò mọ̀ bóyá kankan náà àwọn ìtàn yìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ náà nínú Bíbélì ni ó jẹ́ pé ẹ̀ṣẹ̀ jẹ wọ́n kù, ayé jẹ wọ́n kù, àwọn gan jẹ ayé ara wọn kù síbẹ̀ náà. Tó o bá lè gbé ayé ẹ̀ fún Jésù, ó fẹ́ kó o gbé ayé ẹ̀ lé Jésù lọ́wọ́. O nílò kó sá káàkiri. Ibi tó wà yẹn náà ni kó o ti kúnlẹ̀ kó ní Jésù olùgbàlà. Ìwọ tó rí mi, ṣàánú fún mi. Kò jáwìjàre. Èròkérò ló bá mi débi. Èrèkérò, ìsọkúsọ, ìjẹkújẹ, ìṣekúṣe, ìrìnkúrìn, iṣẹ́ burúkú lọ́wọ́, ìwàkíwà. Ó bá jẹ́nu ọgbà ẹ̀wọ̀n lọ wà tó jẹ́ pé ìṣekúṣe, iṣẹ́kíṣẹ́ ló sọ ẹ́ dèrò ẹ̀wọ̀n. Ayé ẹ̀ lè dòdìdí lẹ́ẹ̀kan sí. Kàn kúnlẹ̀ kó sọ fún Jésù, ṣàánú fún mi. Kò sí àríwá, kò sáwìjàre. Dáríjì mi, tú ìtàn ayé mi kọ. Olúwa, tú ìtàn ayé mi kọ. Olúwa, tún ìtàn ayé mi. Mo gbé ayé mi tọ̀ wá. Mo gbáyé mi tọ̀ wá o. Tún ṣe. Mo gbáyé mi tọ̀ wá o. Tún ṣe. Ọba àwọn ọba, mo fa àwọn ayé wọ̀nyí lé ọ lọ. Olúwa, tún ayé wọn ṣe. Tún ìtàn ayé kọ̀ọ̀kan tún kọ. Ayérayé sọ àwọn ayé tó ti di àjẹkù yìí, sọ wọ́n di odidi lẹ́ẹ̀kan sí. Jẹ́ kí wọ́n lè rìn nínú ìfẹ́ rẹ. Jẹ́ kí wọ́n sì lè ṣe ní tó rán wọn wáyé wá ṣe. Jẹ́ wọn onímọ̀ọ́sẹ̀ àtàwọn
Jẹ́ ká fìjọba rẹ ṣèrè jẹ, ká yìn ọ́ ká dúpẹ́. Jésù Kristi.